Ipá yóò ní ká ẹsẹ̀ kẹ̀rẹ̀kan ìbáwọn ròde ìbànújẹ́. Ìbànújẹ́ kéré tóbi kò ní tó fọ́gẹ̀dẹ̀ ẹ̀ lọ́sẹ̀ Elédùmarè ọba gbogbo tó bá ti ń dáwọ́lé mọ́ yọrí sí rere. Ó nira nira o. Orí rẹ̀ wá ní burú. Ìràwọ̀ rẹ̀ ti ń ròkè yọ lọ́wọ́ ọba oníjọ́ wálé. Dídùn dídùn là ń bá nílé olùkọ́ òyìn. Ọ̀rọ̀ rẹ̀ ó máa dùn ní lọ́sẹ̀ Elédùmarè ọba onímọ̀ koro lórí ọmọ. Lórí ayé rẹ̀ ohun tí ń dùn ọ́ nínú wa ní bá ọ nínú jẹ́ lọ́sẹ̀ Elédùmarè ọba. Bó ti wá wù kó pẹ́ láyé tó wá ní fojú sunkún ọmọ. Happy birthday to you o. Ọmọ lọ́lọ́ mi ọmọ àbísù dára àgbàdà ọmọ ọlọ́fà mọ́jọ. Ọ̀pá sọ́ni ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ wọn bá ọ délé o. Ọmọ lọ́lọ́ mi ọmọ àbísù dára àgbàdà. Kúkúndùkú sọ̀dúrẹ́ sùrẹ̀sùn nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjà kan tí wọ́n jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí o. Ó sojú ebè lálá, ó sojú pọ̀rọ̀ nínú oko. Ìbá sojú olóko ìbá làwọn nílé ọlá lọ. Ọmọ lálọ́ mi ni mo rí mo dẹ́sàlà mi lápá. Ìyẹ̀rọ kí ni mo rí ọlọ́fà mọ̀jọ ni mo rí ọmọ dẹ́sàlà ńlá bẹ́ẹ̀. Ọpẹ́ mọ́ là mí o. Ẹ má jẹ́ bẹ́ ó sílẹ̀ lápá mi. Ìjàkadì kátàkìtì lọ́rọ̀ tọ̀ ọ̀fà sọ́dún máa dùn ọ́. Ayé tí o ti ń dàgbà ó wá ní dàgbàyà. Gbogbo ibi tó o ti ń gbà yóò wá ní